ó ń rúgbó bọ̀ o. Gomina Adeleke ẹ̀gbọ́n rẹ̀ àti Davido ṣàbẹ̀wò sáàrẹ Tinubu lẹ́kọ̀ọ́ láàrin awuyewuye tó ń lọ káàkiri pé ó ṣeéṣe kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun sẹ́nitọ́ Adémọ́lá Adeleke takọ́sọ wọnú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ṣáájú ìdìbò ọdún tó ń bọ̀. Gómìnà ọ̀hún ti ṣàbẹ̀wò sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nílé rẹ̀ nílùú Èkó báyìí. Gómìnà nìkan kọ́ ló lọ o, ó mú ẹ̀gbọ́n rẹ̀ olóyè Adédèjì Adeleke tó jẹ́ gbajúgbajà oníṣòwò àti olórin takasúfèénì David Adeleke tí gbogbo èèyàn mọ̀ sí Davido lọ́wọ́. Láti ọjọ́ túsídẹ̀ẹ́ tí àbẹ̀wò náà ti wáyé láwọn èèyàn ti ń gba ọ̀rọ̀ náà bí ẹni gbàgbọ́ ti lórí ìkànnì ayélujára pàápàá jùlọ Twitter. Bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó mọ ìdí tí ìdílé náà fi lọ sọ́dọ̀ ààrẹ, síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ló sọ pé ṣe ni Adeleke fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ APC nítorí ìdìbò gómìnà ọjọ́ kẹjọ oṣù kẹjọ ọdún 2026.